Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe alágbára gíga ṣe Ọlọ́run ìwòsàn ó ṣe Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí olùgbàlà ó máa ṣe Ọlọ́run máa ṣe. We thank you God, we honor you Jehovah, àfọpẹ́ fún àfihàn fún gbogbo ògo fún gbogbo ọlá fún ìwọ Ọlọ́run a yìn ọ́ fún ohun tó ń ṣe. Let's lift our voice and give that praise to him. Ẹ ká gbogbo máa sórí ká yìn ó ṣe Ọlọ́run ìgbàlà ó ṣe. I'm here to worship you. Mo á dúpẹ́ lọ́wọ́ rẹ ni. I'm here to exalt you. Mo á fi ìyìn fún ọ ni. I'm here to praise your name. Mo á fi ìrí orí ìwọ Ọlọ́run ọ̀nà ayé mi ni. Olùgbàlà ó máa ṣe. Let's appreciate the Lord. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Orí Jésù lórí ayé wa. Orí Jésù lórí ọ̀nà wa gbogbo. Orí Jésù lẹ́nu iṣẹ́ wa. Mo ló o ṣe. Thank you ọba ìgbàlà ó ṣe o. Ọba ìwòsàn ó ṣe o. Aládé wúrà ó máa ṣe o. Wọ́n ní gbogbo ògo yẹ. Gbogbo èèyàn ńkọ́. Gbogbo ọlá. Gbogbo ògo. Jésù ṣe o. Olúwa ṣe o. Olúwa ṣe o. Olúwa ṣe o. Mo fìyìn fún. Mo fìyìn fún ìwọ Jésù. Mo fìyìn fún ìwọ Olódùmarè. Mo fìyìn fún ìwọ alágbára. Alágbára lóhun gbogbo. Let's lift our voice and bless the Lord. Dúpẹ́ orí Ọlọ́run yìí. Ọlọ́run mi ó ṣe o. Thank you Father. Ẹlẹ́dàá mi ó ṣe o. Thank you Jesus. Ọlọ́run mi ó máa ṣe. Let's thank him. Let's give that praise to him. Dúpẹ́ orí Jésù. Orí tó ṣe lórí ayé rẹ̀. Orí tó ṣe lórí iṣẹ́ rẹ̀. Orí tó ṣe máa yí ọmọ rẹ̀ gbogbo. Father, I'm here to thank you. We are here to exalt you, to magnify that name that is above every other name. Láti ní orúkọ Ọlọ́run yìí, orúkọ tó ju gbogbo orúkọ lọ. Thank you Lord Jesus. Aládé wúrà mo yàn ọ́. Ọlọ́run ìgbàlà mo fọpẹ́ fún ọ. Thank you Jesus. Ọlọ́run mo yàn ọ́. Thank him. Dúpẹ́ orí Ọlọ́run yìí. Dúpẹ́ àánú tarí gbà. Dúpẹ́ ìṣẹ́gun tó fún ayé wa. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí iṣẹ́ wa gbogbo. Ọlọ́run we thank you. Ọlọ́run mo yàn ọ́. Ọlọ́run mo yàn ọ́. Ọlọ́run mo gbé ọ̀gá. Ọlọ́run mo fìyìn fún ọ. Lift your voice, worship him. Dúpẹ́ orí Ọlọ́run yìí. Dúpẹ́ orí Jésù yìí. Ọlọ́run á gbé ọ̀gá. Thank you everlasting Father. Thank you Jesus. Àyàn. Ọba mi máa yàn ọ́. Olùgbàlà gbé ọ̀gá. Olùgbàlà fìyìn fún ọ. Olùgbàlà dúpẹ́. Let's thank and bless the Lord. Ẹ ká dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣe. Ọlọ́run ó ṣe. Ọlọ́run ó ṣe. Ọba fi ìgbà rere fún ayé wa. Ẹ ká dúpẹ́. Let's worship him. Let's exalt him. Ẹ ká dúpẹ́ ọba tó kí fún wa ní ìgbà rere. Olúwa ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ mi. Olúwa wa lẹ́ẹ̀kan sí ẹ ká tún gbóhùn wa sókè sí Ọlọ́run ìmọ́lẹ̀ yìí. Ọba tó dojú ìgbọ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́. Ó dojú ìgbàgbọ́. Let's lift our voice and say, I thank you. Lord, I thank you. Ọba tó dojú ìgbàgbọ́ ti ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Lord, I worship you. Ọba tí ò jẹ́ kí ojú ìgbàgbọ́ ti ayé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀. Ọlọ́run máa ṣe o. Ọlọ́run máa ṣe o. Ọlọ́run máa ṣe o. Ìwọ tó jẹ́ kí ojú ìgbàgbọ́ tì mí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lord, I thank you that you have not put me to shame. Ọlọ́run á yàn ọ́. Kò jẹ́ kí ojú ìgbàgbọ́ ti ayé mi. Let's lift our voice and give that praise to the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọba tí ò jẹ́ kí ojú ìgbàgbọ́ tì ọ́. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà dúpẹ́. Olùgbàlà gbé ọ̀gá. Olùgbàlà yàn ọ́. Olùgbàlà fọpẹ́ fún. Ó jẹ́ kójú ìgbàgbọ́ kó ti ayé wa. Let's thank him. Ọba tó jẹ́ kójú ìgbàgbọ́ kó ti ọ́ tọmọtọmọ. Kábíyèsí ṣe. Ó jẹ́ ojú ìgbàgbọ́ tì mí. Aládé wúrà ó máa ṣe o. Aládé wúrà ó máa ṣe o. Ọlọ́run ìgbàlà ó máa ṣe o.
Ọlọ́run ìwòsàn ó máa ṣe o. Ọlọ́run ìwòsàn ó máa ṣe o. Òjò kújú ìgbàgbọ́ tì mí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Thank you. I honor you. Mo fọpẹ́ fún ọ ni. Mo fi ìyìn fún ọ. Mo dúpẹ́ orí rẹ bàbá. Mo dúpẹ́ orí tó ṣe inú ayé mi. Mo dúpẹ́ orí rẹ inú ayé ọmọ mi. Jésù ṣe. Jésù ṣe o. Ẹni bá mọ orí rẹ̀, kò bá ìwé Jésù ga. Ẹni bá mọ orí rẹ̀, kò bá ìwé Jésù ga. Wá ìwà ni Let's thank him. Jésù ṣe o, ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn, bí kò ṣe Jésù, kábíyèsí bàbá la bá máa yìn, alágbára, ta la bá máa gbéga, ta la bá máa yìn, bí kò ṣe Jésù. Olódùmarè bàbá.
àdúrà bàbá ló fìdí ayé sọlẹ̀ o orúkọ Jésù gbogbo ẹ̀ṣẹ̀ ní gbogbo Olúwa dáríjì wo ẹ̀jẹ̀ Jésù wo ẹ̀ṣẹ̀ lónìí. Let the blood of Jesus begin to wash away every sin. Wo ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. All my sins, O God, gbogbo ẹ̀ṣẹ̀ níwájú ìwọ Ọlọ́run Olúwa dáríjì wo ẹ̀jẹ̀ gbàdúrà orúkọ Jésù Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. All my sins, O God, Father, forgive me. Ẹ pé Jésù, the Lord you are going to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà àdúrà mi, Olúwa dáríjì. Let's begin to ask him, the Lord God of heaven, to forgive. Indola ma santi lebo. Ẹ pé orúkọ Jésù, Olúwa dáríjì mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi. In the name of Jesus, let the blood of Jesus wash away all our sin. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ gbàdúrà kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Lo santo lè máa kúra bàtà yàrá. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ ní gbogbo. Ìwọ ẹ̀jẹ̀ Jésù pa rẹ́. All my sins, O God, all my iniquity, O God. Lè palaba sútò kólaba. Ẹ̀jẹ̀ Jésù pa rẹ́ nínú ayé mi lọ́wọ́. Lo ṣáǹtì lè máa sí ìtẹ́wọ̀. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórí ilé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórí ayé àwọn ọmọ mi lọ́wọ́lọ́wọ́. Ẹ kú orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lè ṣàkàtà límà kó ṣàkàyàwá. Ní orúkọ Jésù pa gbogbo ẹ̀jẹ̀ rẹ. Nítorí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. All our sin. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ kú orúkọ Jésù. Olúwa yà mí sí mímọ́. Olúwa yà mí sí mímọ́. The Lord should sanctify us. Olúwa yà ayé mi sí mímọ́. Ẹ jẹ́ àgbàládùá orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa agbára. Olúwa yà mí sí mímọ́. Ẹ jẹ́ àpò orúkọ Jésù bí tẹ́wà. Ọlọ́run tó pọ̀ nípa agbára. Olúwa yà mí sí mímọ́. Ẹ pọ orúkọ Jésù. Àmà Santa yaba. Làkúntà lábà sódùlẹ̀wọ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa yà ayé mi sí mímọ́. Ẹ sọ fún Ọlọ́run, the Lord should sanctify you. The Lord you are going to purify you. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa yà mí sí mímọ́. Ẹ pọ orúkọ Olúwa yà ìpín mi sí mímọ́. Olúwa yà ayé mi sí mímọ́. Lórúkọ Jésù, ọ̀nà mi ń kọ́. Olúwa yà sí mímọ́. Ẹ jẹ́ gbàdúrà. Kí Ọlọ́run kó yà ìpín rẹ sí mímọ́ lónìí. Ní orúkọ Jésù, Olúwa yà mí sí mímọ́. Olúwa yà ayé mi sí mímọ́. Ní orúkọ ọkàn mi, Olúwa yà sí mímọ́. Èrò mi, my thought, oh God, Olúwa yà sí mímọ́. Ní orúkọ Jésù, rípa tó lé àmà ṣíkà yàrá. Ẹ pọ orúkọ Jésù, ẹ bèrè fún ìyàsímọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù, Olúwa yà mí sí mímọ́. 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 Ẹ jẹ́ àpò orúkọ Jésù. Kí Ọlọ́run kó yà ọ́ sí mímọ́. Olúwa yà mí sí mímọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yà ayé mi sí mímọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yà ayé mi sí mímọ́. Ní orúkọ Jésù, Olúwa yà mí sí mímọ́. Agbára àjíǹde yà mí sí mímọ́. Ní orúkọ ẹ sọ fún Ọlọ́run. Maziko talaba, ripashiko laba, riposondo lemekelabo. Ẹ sọ fún Ọlọ́run yà mí sí mímọ́. Olúwa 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 yọ rẹ sí mímọ́ ayé mi. Ní orúkọ Jésù, Olúwa yà mí sí mímọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pọ Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé mi nísinsìnyí. Tí ẹ rí ọkọ̀ lọ agbára rẹ̀. Father, come down your power in my life. Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi nísinsìnyí. Pẹ̀lú agbára rẹ̀. Ẹ jẹ́ àgbàdua orúkọ Jésù. Orúkọ Jésù. Ó ọba tó pè ní pátágbá. Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Pẹ̀lú agbára rẹ̀. Olúwa sọ̀kalẹ̀ sórí iṣẹ́ mi lọ́wọ́. Pẹ̀lú agbára rẹ̀. Olúwa sọ̀kalẹ̀ sórí ìdáwọ́lé mi gbogbo. Pẹ̀lú agbára rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé wa lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú agbára rẹ̀. Ní orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ pẹ̀lú ògo rẹ̀ pẹ̀lú agbára rẹ̀. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ làpàtórí àmàṣíkàlàwà rìpàtàntórí màsà pẹ̀lú agbára rẹ̀. Olúwa sọ̀kalẹ̀ wá pẹ̀lú agbára rẹ̀. Ní orúkọ Jésù,
Olúwa sọ̀kalẹ̀ ní orúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ Masako Taraba pẹ̀lú agbára rẹ̀ nínú ayé wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù lónìí. Gbogbo jújú ayé mi, every void of my life, gbogbo òfónú ayé mi parẹ́. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo jújú nínú ayé mi o. Every void in your life, every darkness in your life, in your way, ó parẹ́, ó parẹ́, ó parẹ́, ó parẹ́ ní orúkọ Jésù. Gbogbo jújú náà nà mí gbogbo. Ẹ já pé Jésù kó parẹ́ ní orúkọ Jésù. Kó parẹ́ gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ parẹ́ lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Pòórá, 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 pòórá. Makuso kólàwà. Rikatalia masintrebo. Ripatikele kó pòórá, kó pòórá ní orúkọ Jésù. Kó pòórá indaya. Indaya makusondia. Rapatatata. Kó pòórá ní orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí má jẹ́ kó pòórá lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ pé orúkọ all that is not of God in your life, in your body, in the life of your children. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi pòórá lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ọ̀nà mi ní orúkọ Jésù. Pòórá, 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 pòórá. Alakusako pagada. Lenkunda kurabata. Lenkadori masanta. Repatunda lava. Repasontulebo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa fẹ́ porúkọ Jésù. Olúwa má jẹ́ n bọ́wọ́. Ẹnìkan gbàládùá. Let me not be a victim. Let me fall victim. Olúwa má jẹ́ n bọ́wọ́. Má jẹ́ ràn mí bọ́wọ́. Má jẹ́ bí ẹ̀mí mi bọ́wọ́. Àbúròdùmarè dájú. Ó yẹ ẹja gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ó máa kàsákò máa ṣí. Látàrí àmàkùsáǹtì ní kóra pàtíkìlẹ̀ bọ̀. Ẹja orúkọ Jésù. Àlàtìndèrè bò ṣí bàbá. Óyá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Olúwa lónìí ìdààmú mi pátápátá, all my suffering, all my pain. Ìwọ ìdààmú ayé mi dópin lónìí. Ìjà gbàládùá lórúkọ Jésù. Orúkọ Jésù. Ìwọ ìdààmú ayé mi pòórá, pòórá. Lórúkọ Jésù pòórá, pòórá, pòórá. In the name of Jesus. Rikantolia Masanta. Rakatolia Masanta. Wakantiri Shantia. Ritandolia Masanduleba. Oya. Kó pòórá. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Ìmọ́lẹ̀ ayé mi tàn. Ìmọ́lẹ̀ ayé ọmọ mi tàn. Let the light of my life shine. Let the light of my life shine. Wọ ayé mi kúrò ní òkùnkùn. Ìmọ́lẹ̀ ayé mi tàn. Let the light of my life shine. Ẹ jẹ́ gbàládùá orúkọ Jésù. Oh Lord, my Lord and my God. Orúkọ Jésù. Let the light of our life shine. Ní orúkọ Jésù. Alakushakata. Ratikatilemoshikaba. Rotantikabasinte. Ripatontelebosante. Ratintelebosante. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Take away sorrow from me. Ẹ̀mú ìbànújẹ́ kúrò lọ́nà mi. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára. Take away sorrow from my life. Let your word come to pass in my life. Ẹ jẹ́ orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìlérí rẹ ṣẹ mọ́ mi lára. Óyá. Ìlérí Olúwa ṣẹ mọ́ mi lára náà dún yìí o. Ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù. Olúwa mú ìlérí rẹ ṣẹ. Ayé mi ò gbọdọ̀ bọ́wọ́. Olúwa mú ìlérí rẹ ṣẹ. Nínú ilé mi. Ẹ jẹ́ orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó mú ìlérí rẹ ṣẹ ní ọ̀nà rẹ gbogbo. Olúwa mú ìlérí rẹ ṣẹ nínú ayé mi. Olúwa mú ìlérí rẹ ṣẹ ní orúkọ Jésù. Olúwa mú ìlérí rẹ ṣẹ. Látorí àmàsáàkàpà. Lákàntorí àmàsáàkàpà. Ẹ kú orúkọ Olúwa mú ìlérí ṣẹ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ìlérí ọ̀rọ̀ rẹ nínú ayé mi. Olúwa ẹ jẹ́ gbàládùá pé kí Ọlọ́run kó mú ṣẹ. Ìlérí ọ̀rọ̀ rẹ láti lànà fún àbáyọkọ ayé rẹ ní orúkọ Jésù, láti gbórí rẹ sókè ní orúkọ Jésù. Ìlérí ọ̀rọ̀ rẹ Olúwa mú ṣẹ nínú ayé mi. Ẹ jẹ́ gbàládùá. Ìlérí ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ ní ọ̀nà mi gbogbo ní orúkọ Jésù.
Jésù Olúwa mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ ní orúkọ Jésù Olúwa mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ ní orúkọ Jésù Olúwa mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ ní orúkọ Jésù Father bring it to power gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa látòrí lọ ìwọ ọ̀nà tí ayé dí mọ́ mi là Lord make a way right now gbogbo ọ̀nà tí ayé ti pa Olúwa lànà rẹ̀ Olúwa lànà rẹ̀ Olúwa lànà rẹ̀ ó yẹ sọ́dàdúà orúkọ Jésù làtúndà ràtàtúkàbà ràtàtúnṣìkẹlẹwò ràtẹ́ndẹ̀wò màsántólẹ́mẹsẹ̀ntẹ̀ ẹja gba orúkọ ọ̀rùn bẹ̀ sí ṣe o Olúwa bẹ̀ sí ṣe lọ́wọ́lọ́wọ́ yìí agbára jíde bẹ̀ sí ṣe Olúwa bẹ̀ sí ṣe ní ayé àwọn èèyàn yìí bẹ̀ sí ṣe lórí iṣẹ́ àwọn èèyàn yìí bẹ̀ sí ṣe ní ayé àwọn èèyàn yìí ẹja gbàládùá nígbà Ọlọ́run kó bẹ̀ sí ṣe ní ayé yìí ohun ìyanu ńlá ní orúkọ Jésù tí ó gborí yín òkè ohun ìyanu ńlá ní orúkọ Jésù tí ó lànà fún àbáyọ fún ayé yín ohun ìyanu ńlá yìí tí ó jẹ́ kí ọ̀rọ̀ yín kó wá sí ìmúṣẹ ohun ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lọ́wọ́ ẹja gbàdúrà ohun ìyanu kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ o let it begin to happen in your life let it begin to happen in your own gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa má dojú tì mí ayé má dojú béèrè pé ìwọ dà ayé jó rí ọ̀nà ayé mi ẹni tó bá rí Ọlọ́run ẹ̀dá ṣùgbọ́n tó bá rí Ọlọ́run kò ní nǹkan béèrè ẹ pe orúkọ Jésù yá yanjú ọ̀rọ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ alakushakalaba ankalaba santulebo alapatukelebo ẹ pe Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ ojú ògbóró tì mí ó yá ìlérí kó ṣẹ mọ́ yín lára ọdún yìí ẹ pe orúkọ Jésù masiko tó kékeré masiko tó lémẹ́kàtà yabagaba Olúwa ṣe bẹ́ẹ̀ Olúwa àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa dúpẹ́ láìpẹ́ láìdí náà ayọ̀ mi fẹ́rẹ̀ dé láìpẹ́ láìdí náà sẹ́ a ó bá mi dúpẹ́ lórí ọmọ bàbá láìpẹ́ láìdí lórí iṣẹ́ mi. Ayọ̀ mi fẹ́rẹ̀ dé, ó yẹ kó fún Ọlọ́run aláìṣẹ̀. Àyípẹ́ láàyè a ó bá wa dúpẹ́. Ó dàsẹ́ o, orí láìpẹ́ láàyè jìnnà lórí ilé bàbá mi. Ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Let the things of praise begin to happen from this moment in my life. Ohun ọpẹ́ kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ayé kó kí mi kú oríire ọdún yìí o. Ayé kó kí mi kú oríire lórí ọ̀nà mi gbogbo. Lọ́wọ́ ewu gbogbo. Lórúkọ ohun ìyanu kó bẹ̀rẹ̀. Lo Santoria, Ratoria Masantia, Ratoria Masantia, Ratalia Masikobo. Olúwa dìde ṣe bẹ́ẹ̀. Olúwa dìde ṣe bẹ́ẹ̀ máa yá àwọn èèyàn ní orúkọ ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ ohun ìyẹn kó ṣẹlẹ̀ ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ ohun ìyẹn kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ ohun ìyẹn kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ things of praise begin to happen in their life ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ ní ọ̀nà yìí ní orúkọ Jésù ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ ní ilé yìí ní orúkọ Jésù ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ ní ọ̀nà yìí gbogbo ẹjẹ́ àgbàlagbà Olúwa jẹ́ kó ohun ọpẹ́ ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí ohun ọpẹ́ kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa ẹ pé orúkọ Jésù ayé mi fọhùn jáde let my life speak ayé mi fọhùn jáde
gbogbo agbára tó mú ayé mi pa lọ́lọ́ lẹ́kọ̀ọ́ àmàṣà, gbogbo agbára tó mú ayé ẹni dání, agbára náà tó bàjẹ́ lọ́wọ́, agbára ayé mi yóò fọhùn jáde. Let my life speak up. Ayé mi yóò fọhùn jáde gbàgbàlagbà orúkọ Jésù, orúkọ Jésù, ọlọ́run tó pọ̀ nípa agbára lórúkọ Jésù. Alakatolia ratakunta kima sakaba lakintoria masikulawa. Ó dá kí àánú ṣẹlẹ̀ o, ó dá kí àánú ṣẹlẹ̀ o, ó dá kí ọlọ́run dá ìkólọ padà, ó dá kójú yín kó rere. Olúwa ṣe bẹ́ẹ̀ kẹ́mi béèrè wọn. Olúwa ṣe bẹ́ẹ̀, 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 Olúwa ṣe bẹ́ẹ̀. Ratakunta rasindelebukata ratokupusakayawa. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbẹ̀tọ́ mi fún mi Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí nìyà, gbẹ̀tọ́ mi fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Let your life possess this possession. Ayé ń kó gbẹ̀tọ́ yín o. Ní orúkọ Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi tó ti bọ́ wá jáde wá. Olúwa gbẹ̀tọ́ mi fún mi ní ọdún yìí. Gbogbo ẹ̀tọ́ gbogbo tó yẹ kó tọ́ sí ìta ìfẹ́ ń dùn yìí. Olùgbàlà lórúkọ Jésù kò mọ́lẹ̀ yìí lọ́wọ́. Ratelia mashakaba. Ratelebo shantelebo. Ẹ kó orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàládùá gbogbo àkọọ́lẹ̀ ibi lórí ayé mi. Olúwa parẹ́ oyè sọ́dàgbà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Masanto yama lakinda basani ratindere musantia ratele musuntilewa ratikalabasandra masuntulikabo suntilewa. Ìdí àgbàdo yẹ kí àánú yẹn ṣẹlẹ̀ lótakalima kùsàkà. Wọ́n lè kó ogun ẹ̀kọ́ bú jáde. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù látòrí lọ. Olóore yóò bá mi pàdé, máa yí mi pàdé olóore. Ó yẹ sọ́dàgbà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nígbà tábà rasantola masantia. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó dá kí ìyanu ṣẹlẹ̀ náà yẹ yóò lórúkọ Jésù. Ó dá kí ògo bú jáde náà yá àwọn ẹ̀yìn. Olúwa bẹ̀ sí ṣe bẹ́ẹ̀, Olúwa bẹ̀ sí ṣe bẹ́ẹ̀, Olúwa bẹ̀ sí ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. La Cintia, Latinda Bashata, Leprono Sikolaba. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Gbogbo àkọọ́lẹ̀ bínú ayé mi náà dùn yìí. Olúwa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ sọ́dàdúrà gbogbo àkọọ́lẹ̀ bí lórí ayé mi ní orúkọ Jésù. Gbogbo àkọọ́lẹ̀ bí lórí iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ kú orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù parẹ́ gbogbo àkọọ́lẹ̀ àwọn ẹni bí ènìyàn nínú ayé mi, nínú ọ̀nà mi ní orúkọ Jésù. Látìkù nàmbà ratatìkàpàtì ratẹ́nkúrámàsáàdà. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa mú ọ̀rọ̀ rẹ̀ ṣe nínú ayé àwọn ènìyàn. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣílẹ̀kùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Lord, lórí jẹ́ mi ló wá every my tears, every sinta kushakata ratina basuti kabasikawa. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa lànà bẹ́ẹ̀, Olúwa dá àfáyé wọn dá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Ẹ sọ fún Jésù ẹ̀dùn ọkàn mi rí bàbá. Ó yẹ mo ṣe fáyé mi. This is what happened in my heart, O God. Father, bring it to pass. Olúwa ẹ̀dùn ọkàn mi rí. Lórúkọ Jésù Olúwa mo ṣe fáyé mi. Ẹ orúkọ Jésù kó fún wa ní ẹ̀dùn ọkàn rẹ. Olúwa fún mi ní ẹ̀dùn ọkàn mi lónìí.
Olúwa mú ìyanu rẹ ṣẹ fáyé mi. Olúwa mú ìwòsàn rẹ ṣẹ fáyé mi. Ní orúkọ mi, Olúwa mú ìtúsílẹ̀ fáyé àwọn Olúwa mú ṣẹ nínú ayé wọn. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa mú ṣẹ nínú ayé wọn. Olúwa mú ṣẹ nínú ayé wọn. Olúwa mú ṣẹ nínú ọ̀nà wọn. Olúwa mú ṣẹ nínú ayé ọmọ wọn. Ìlérí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Olúwa mú ṣẹ nínú ọ̀nà wọn gbogbo. Ìlérí ọ̀rọ̀ rẹ lórí ilé wọn. Olúwa mú ṣẹ. Ìlérí ọ̀rọ̀ rẹ lórí ilé wọn. Olúwa mú ṣẹ ní orúkọ Jésù. Olúwa mú ṣẹ. Olúwa mú ṣẹ. Olúwa mú ṣẹ ní orúkọ Jésù. Alakatoriaba latundakate rosinto kaperia ratandoria makusandi rutatariaba shataria makutaya rapa indelemokuta ratendelebukasa ratandore masandi. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó kéré ni ó dàgbà mi gbúdọ̀ gbóhunkóhun fún ààyè ìsinmi lọ́dún yìí. Mi gbúdọ̀ gbóhunkóhun sí. Ẹ porúkọ Jésù. Olúwa mi gbúdọ̀ gbóhunkóhun sí. Ọmọ mi ó yè. Ilé mi ó yè. Business mi ó yè. Ní orúkọ Jésù. Ayé mi ó yè. Ẹ porúkọ Jésù. Ó gbúdọ̀ gbóhunkóhun sí o. Rí pàtúndàbà. Ayé wa kò yè. Lè kàdá. Masawo Abadia. Ẹ porúkọ Jésù. Olúwa yẹ kó wá sí ìmúṣẹ. Jẹ́ ká lè yàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Kọ́ ẹni Olúwa dáṣọ ìró mi. Wá aṣọ yìí mi. Mẹ́jọ fàyà. Olúwa dáṣọ ìró mi. Wá aṣọ ògbó mi. Mẹ́jọ fàyà. Ẹja gbàládùá orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa dáṣọ ró mi. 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 Katayaba Ratalia Zakandulia Ratineo. Olúwa mú ṣẹ ní orúkọ Jésù. Bó aṣọ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù láti sọ ẹ fi ewé ayé mi rí. Ire ayé mi ẹ jẹ́ kí wá ayé mi rí o. Your blessing. Olúwa jẹ́ kí ire mi kan fi wá mi rí. Ire mi Olúwa jẹ́ kan fi wá mi rí. Ẹ jẹ́ àgbàlagbà orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa tó pọ̀ nípa àtàgbára. Ẹ jẹ́ kí wọ́n fi rí ayé mi wá mi rí o. Ní orúkọ Jésù. Let my blessing locate me. Ẹ jẹ́ kí wọ́n fi rí ayé mi wá mi rí. Rí ayé àwọn ọmọ mi kó fi wá wọn rí. Ní orúkọ Jésù. Ẹ sọ dàdúà. Olúwa jẹ́ kí wọ́n fi rí ayé mi wá mi rí. Ní orúkọ Jésù. Rosakula Ratundakaba Matundelebokaba. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Olúwa mú ọ̀rẹ́ ṣe. Olúwa mú ọ̀rẹ́ ṣe. Olúwa mú ọ̀rẹ́ ṣe. Nú ayé àwọn èèyàn yìí. Olúwa ṣílẹ̀kùn àánú. Nú ayé àwọn èèyàn yìí. Olúwa ṣílẹ̀kùn ògo. Ní orúkọ Jésù. Olúwa ṣílẹ̀kùn ẹwà. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Ní orúkọ Jésù. Ẹ gbàládùá. Ní kí Ọlọ́run ṣe gẹ́gẹ́ bí ó ti sọ nínú ayé yín. Ìwà agbára ìdíwọ́. Ìwà agbára ìdìnà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ẹ̀mí kẹ́mí. Ní orúkọ Jésù tó ń ṣẹ́ lòdì. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ pòórá. Ìyanu àwọn èèyàn ń ṣẹlẹ̀. Ìyanu tẹ́tí ń retí lájọ ẹ̀. Let your miracle begin right now. Ní orúkọ Jésù. Ìyanu ń ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. Ìyanu ayé yín kò ṣẹlẹ̀. Ìyanu ayé yín kò ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Olúwa kó wá sí ìmúṣẹ. Ní ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Lórí ayé yín. Ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Ratandua. Ratandebo. Ratiabasandia. Ratene Masaya. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa dáhùn. Olúwa fara wọn dára nílé. Olúwa ṣe bẹ́ẹ̀. Father, do it in their life. Olúwa ṣe bẹ́ẹ̀. Lórí ayé àwọn ọmọ wọn. Olúwa ṣe bẹ́ẹ̀. Lórí iṣẹ́ wọn. Olúwa ṣe bẹ́ẹ̀. Ní ọ̀nà yìí. Olúwa ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Lakunta Ratonemasa Ratindelebo Shigaba Rantegebo Sande Ratingelebo Sandelebo. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Olúwa fún mi ní orin ìyanu kọ. Ẹ jẹ́ kí n kọ orin ìyanu náà ọdún yìí. Let me sing the song of miracle.
ẹ jẹ́ kí n kọrin ìyanu lórí iṣẹ́ mi. Ìwọ ẹ̀rìn àjò mi làṣùkàpàtì ratindekebo sùkàpànù ratindekebo ṣàkàlàbà. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Ekapatu náírà Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ fún ayé àwọn èèyàn yìí. Olúwa ṣe bẹ́ẹ̀ lórí iṣẹ́ wọn sẹ́. Ṣe ìyanu rẹ̀, ṣe ìyanu rẹ̀. Ìmọ́lẹ̀ yín kò tàn. Let your life come out of darkness. Ìmọ́lẹ̀ ọ̀run kò tàn ayé mi. Lórúkọ Jésù. Rasakupati. Ratindinimo ṣàkàbà. Laparuntaliaba. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Ìbùkún Olúwa kó jẹ́ ti yín. Ìbùkún Olúwa kó jẹ́ ti yín. Let the blessing of God overflow your life. Ìbùkún Olúwa kó jẹ́ ti ọ̀nà yín. Ìbùkún Olúwa kó jẹ́ ti iṣẹ́ yín. Kó jẹ́ ti ayé yín. Kó jẹ́ ti ayé àwọn ọmọ yín. Ní orúkọ ohun ẹ̀rí kó bẹ̀rẹ̀ nínú ayé yín. Things of testimony let it begin your life. Ohun ẹ̀rí kó bẹ̀rẹ̀ lórí ọ̀nà yín gbogbo. Ohun ẹ̀rí kó bẹ̀rẹ̀ lórí ayé àwọn èèyàn yìí. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ohun ẹ̀rí ńlá ní orúkọ èyí tí máa ń gbé gbèsè mi, èyí tí máa ń gbé ẹkún mi ní orúkọ Jésù. Ohun ẹ̀rí ńlá kó bẹ̀rẹ̀ nínú ayé yín. Kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀, kó bẹ̀rẹ̀. Olúwa náà kó takata ratike pasakapa latindolaba shantia lapakundalaba ripasoto lebo. Olúwa ṣe bẹ́ẹ̀ ní orúkọ Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa gbóhùn ẹkún wa, Olúwa dáhùn wa, Olúwa gbóhùn ẹkún wa. Ṣílẹ̀kùn oore, ṣílẹ̀kùn ìbùkún wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ojú òní tì ọ́, ojú òní tì ayé rẹ̀, ojú òní tì iṣẹ́ rẹ̀, ojú òní tì ayé ọmọ rẹ̀. Ọ̀run gbogbo ọ̀ níjà, Olúwa gbọ́ ọ́ níjà, Olúwa gbọ́ ọ́ níjà, Olúwa gbọ́ ọ́ níjà. Alakusakaba. Olúwa gbọ́ wọn níjà. Rakatolemaka. Olúwa kó gbè yín níjà. Ní orúkọ Jésù gbogbo omi jẹ́ kọ́lọ́run kó nù. Ìyanu yín kó tẹ̀ yín lọ́wọ́. Ìyanu yín kó tẹ̀ yín lọ́wọ́. Ìyanu yín kó tẹ̀ yín lọ́wọ́. Ìyanu kó tẹ̀ yín lọ́wọ́. Ní orúkọ Jésù. Ratele amashada. Ratindelewo shakaba. Ratindelewo sundele. Ratindelewo sandea. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run ọ̀sẹ̀ yìí dọ́wọ́ rẹ̀. Jẹ́ n bá ìyanu pàdé ńbẹ̀. This week, oh God, let me encounter miracle in this week. Olúwa yẹ kí n bá ìyanu pàdé ní ọ̀sẹ̀ yìí. Olúwa yẹ kó ọ̀rọ̀ kó níyanjú ní orúkọ Jésù. Ẹ fún mi lẹ́nu ọpẹ́. Ẹ já gbàládùá ní orúkọ Jésù. In this week, oh God, Father, settle them. Ní orúkọ Jésù, settle them. Ní orúkọ Jésù, settle them. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kó ọ̀rọ̀ wá sí ìmúṣẹ. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. In Jesus' name we pray. Mo gbàdúrà ìmọ́lẹ̀ ọ̀run kó tàn sí ayé yìí. Mo gbà ní àdúrà láàárọ̀ yìí. Ìmọ́lẹ̀ ọ̀run kó tàn sí ayé yìí. Lórúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Mo bèrè fún ìmọ́lẹ̀ ọ̀run nínú ayé yìí. Ìmọ́lẹ̀ ọ̀run kó tàn sínú ayé yìí. Ìmọ́lẹ̀ ọ̀run kó tàn sórí iṣẹ́ yìí. Ìmọ́lẹ̀ ọ̀run kó tàn sínú ayé ọmọ yìí. Lórúkọ Jésù, Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ̀. Lákòótakùbà, látìndínlẹ́bọ̀ ṣítàbà. Olúwa ṣe bẹ́ẹ̀. Alákùrábàtìrẹ́bọ̀. Ojú òní tì yọ. Ojú òní tì ẹ̀rín gbẹ́ni ẹ̀gàn. Lórúkọ Jésù, ìyanu tẹ̀ ń retí kó farahàn. You have waited for it, let it manifest. You have believed God for it, let it manifest. Lórúkọ ajínigbé òní jí gbé mọ́ ẹ lọ. Ojú àdúrà òní tì í. Ojú àdúrà òní ti ayé yín. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa náwó agbára jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹbí ló ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what to be. Lẹ́fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe fún yín. Ọ̀nà àwọn lẹ́fẹ́ kó fàyè yín gbà. Ibi ìsáàdì wo lẹ́fẹ́ fi Ọlọ́run sí o. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀ láyà wọ̀nyí. Olúwa ṣe bẹ́ẹ̀. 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 Olúwa dábìrà. Olúwa náà wá gbára fún wọn ní ẹ̀rí ńlá. Fún ayé wọn ní ẹ̀rí ńlá. Give them their testimony. Gbọ́ àdúrà
lórúkọ Jésù Kristi Olúwa wa kórí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ fún ayé yìí lórúkọ Jésù kórí bẹ́ẹ̀ lórí iṣẹ́ yìí ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sí ayé yìí ẹ̀rí inú òkùnkùn mọ́ òkú òpòra bẹ́ẹ̀ ni ó rí Jésù Olúwa wa àmín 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 ìjáde inú ọ̀sẹ̀ yìí ẹ jáde sọ́wọ́ eré o ẹ jáde sọ́wọ́ àìní gbogbo tẹ́ máa dín Olúwa kó bá yín débẹ̀ lórúkọ Olúwa kó ṣáájú yín lọ Jésù Olúwa wa àmín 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 mo yí omi ẹ̀sùn agbọ́lọ́run kó wọnú mi lọ kó mú ìwòsàn kó mú ìtúsílẹ̀ wá kó mú ìdáǹdè wá kó mú ògo wá Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún yín o láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah ẹ ká sọ pé àdúrà ìtẹ̀síwájú láàrin àgbà ẹ̀ ti gbà ó Olúwa ṣe bẹ́ẹ̀ má dúdú tì wọ́n Olúwa ṣe bẹ́ẹ̀ la kóta kàpáríyà la sí tẹ́lẹ̀ mo ṣàkàpàdà la tí ndèrè mo ṣìkàbà lè kàrú sàkúmpalùtàyà ìyanu yóò farahàn ògo Olúwa dé o ìmọ́lẹ̀ yìí tàn bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. God bless you. See you in the morning. God bless you.